senu bale ile alanu ibaba barami aroju baba ku omo bidogun ajao nilu baba ojo porogo ohun loju awe ela leke ohun loju atokunbo ayolola ko mi oroju eni tin sukuru enu akekuya omo oniyan pupa jokoto ni kun ajifa isen yoro oru omo ebe ti mo ko imuyamu loro nke adekunle omo bile somo ajadi omo salau ajino se ti jeun ajigbon ni to emi o foju doba to awowo eni to foju doba awowo Isẹ́yìn o. Ẹ̀yin lẹ tẹ̀wá mọ́lẹ̀ tẹ́ ẹ̀ tún fajúro. Isẹ́yìn o.